HFM broker registration. Báwo ni a ṣe lè register HFM broker account? Àwa tó jẹ́ pé a fẹ́ lo HFM broker tàbí a ti ń wá broker tó jẹ́ pé wọ́n lè fi ọkàn wa balẹ̀, tí wọ́n ṣe ní àgbọ́kànlé, tó jẹ́ pé kò sí pé wọ́n ń gbé owó wa sá lọ. HFM broker wà ní ara broker tó jẹ́ wípé tẹ́ bá fi owó yín sí, ẹ ní láti ṣojo, ẹ̀rù ní láti bà yín. Nígbàkígbà tẹ́ bá fẹ́ yọ owó yín, ẹ make profit ní tàbí fẹ́ yọ owó yín ni, ẹ rí owó yín yọ. Báwo wá ni ẹ ṣe lè register HFM broker account yín? Báwo ni ẹ ṣe lè verify? Báwo ni ẹ ṣe lè fund? Báwo ni ẹ ṣe lè withdraw? Nínú fídíò yìí, màá fi hàn yín bí ẹ ṣe lè register HFM broker account yín, bí ẹ ṣe lè verify. Màá tún sọ fún yín àwọn document tẹ́ nílò láti lè register HFM broker account yín. Ṣé wá rí, tẹ́ bá fi ọkàn balẹ̀ tẹ́ wo fídíò yìí ní àtìbẹ̀rẹ̀ títí dé ìparí, tẹ́ bá ti register HFM broker yín, tẹ́ verify account yín, ẹ jọ̀ọ́ ẹ̀yin ẹ copy HFM ID yín, kẹ́ send ẹ̀ sí àwọn support wa ní orí Telegram, kán bá lè add yín sínú free trading signals community wa. Ẹ jọ̀ọ́ ẹ bá pín fọ́nrán yìí, ẹ pín fídíò yìí, ẹ pín, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀lé wa. Tẹ́yìn náà tẹ́ bá nífẹ̀ẹ́ sí bóyá ti orí Android ni tàbí ti orí iPhone ni tàbí bóyá phone lẹ fẹ́ fi register, ẹ wo àwọn líǹkì tí mo fi sábẹ́ fídíò yìí láti lè tẹ líǹkì ti mobile phone láti lè register tàbí HFM app ni ẹ̀yin fẹ́ fi register. Ẹ wo líǹkì tí ó wà ní abẹ́ fídíò yìí. Ó yá, jẹ́ ká lọ bí a ṣe máa lo laptop wa láti register HFM broker account wa. Ó yá. Láti lè bẹ̀rẹ̀ registration HFM broker account yín, ẹ tẹ líǹkì registration fún PC tí ó wà ní abẹ́ fídíò yìí tàbí ní description fídíò yìí, bóyá ní YouTube ni tàbí ní Facebook. Tẹ́yin bá wá lè tẹ líǹkì, kí lẹ máa ṣe? Ẹ kọ́mẹ̀ntì broker PC registration, bóyá ó wà ní TikTok ni, bóyá ó wà ní Instagram ni tàbí Twitter. Autoresponder wa máa dá yín lóhùn. A máa lọ sí register, a lè login torí pé àti register account wa, a lọ sí register. Tá bá ti wá tẹ register, then ó máa gbé a lọ sí orí website HFM. So a máa ní láti verify wípé èèyàn ni wá, a kì í ṣe robot, a kì í ṣe AI. Bẹ́ẹ̀ ni, tá bá ti wá wà ní orí website HFM yìí, a wá lè máa fill àwọn details wa, a mú country ta wa, a mú email ta fẹ́ lò àti password ta fẹ́ lò ta fi máa fi login. A wá tẹ continue àti bẹ̀rẹ̀ nìyẹn. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. So kò tá máa ṣe bí báyìí ni pé a fi email wa àti phone number wa tá yẹ fi register, a fi síbí. Tá bá ti fi síbí, then the next ni pé a wá fi password ta fẹ́ máa lò. Ẹ make sure pé email tẹ́ máa ń gba email sí ni tàbí phone number tó jẹ́ pé ẹ lè gba message sí. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti fi email sí tán, then ìpele tó kù ni pé kẹ́ wá síbi partner or referral code tó wà níbí. Ṣé rí bí ó ṣe kókó gidi gan. Bíbí ló máa fún yín ní oore ọ̀fẹ́ láti lè wọnú free trading signals community wa 3360005 ni máa fi síbẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni, kò tẹ́ máa fi síbẹ̀ nìyẹn. 3360005 lẹ máa fi síbẹ̀ yẹn. Tẹ́ bá ti fi síbẹ̀, á fún yín lórí ọ̀fẹ́ láti lè wọnú free trading signals community wa. Now, ẹ fi password yín sí. Ẹ wo àwọn information tí wọ́n fi síbí. Wọ́n ní pé between 8 and 15 characters. Ẹ make sure pé gbogbo àwọn kan tẹ́ máa lò papọ̀ ó tó 8 to 15 characters. Ìyẹn túmọ̀ sí pé ó kéré jù gbọ́dọ̀ jẹ́ 8 tàbí kó má kọjá 15. So ẹ make sure pé capital letter kan wà lára àwọn password tẹ́ fẹ́ mú. Ilé tó bá kù ó lè jẹ́ àwọn small letter. Number kan wà ń bẹ ó kéré jù, and then ẹ fi character kan sí ó kéré jù. Now, ṣé wá rí partner code tó wà ń bí, partner or affiliate code yìí ó ṣe kókó gidi gan. Ṣé rí ibi ilẹ̀ tí máa fi 3360005 ni máa fi síbẹ̀ yẹn. Tẹ́ bá kùnà láti fi nọ́mbà yìí sí, kò ní jẹ́ kí ẹ ní àǹfààní láti wọnú free trading signals community wa, níbi tá ti máa ń scalp gold àti GBP paired against USD, tàbí níbi tá ti máa ń day trade àwọn forex currency pairs major àti minor ni. So láti lè wọlé, kí lẹ máa ṣe? Ẹ máa fi nọ́mbà yìí sí 3360005, ìyẹn ní abẹ́ partner or referral code. Ó ló máa jẹ́ kẹ́ qualify láti lè wọnú free trading signals community wa. Tẹ́ bá ti wá ṣe lé tán, then ẹ tẹ continue. So tẹ́ bá yẹ tẹ continue, ẹ ṣe sùúrù kíkíní yẹn kó load. Wọ́n máa níbi kẹ́ verify email tẹ́ fi sílẹ̀ tàbí phone number tẹ́ fi sílẹ̀. Wọ́n máa send the message sí yín, àwọn figure kan sí yín. So ẹ wá tẹ figure yẹn síbi. Tó bá yẹ pé email tẹ́ fi sílẹ̀ pé ó correct pẹ̀yìn lẹ́ni, ẹ rí code tí wọ́n máa send sí yín. Tẹ́ bá ti wá fi code síbẹ̀, tó bá tán ẹ tẹ continue. Ṣùgbọ́n rí dájú wípé láàrin 1 minute, láàrin pé ìṣẹ́jú kan pé ẹ fi code tí wọ́n fún yín, ẹ fi síbẹ̀. Tí wọ́n náà wá 1 minute yìí bá pé tẹ́ ti fi sí, ẹ ní láti request fún mi ni. Tó bá ti correct, ó máa lọ. Ìpele tó wá kàn ní pé tẹ́ wá máa fi àwọn information profile yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni, make sure pé àwọn information tẹ́ fẹ́ fi sílẹ̀ ó jẹ́ àwọn information tó jẹ́ pé ó wà ní orí card tẹ́ fi verify information yín. Bẹ́ẹ̀ ni,
ẹ jẹ́ kí orúkọ tẹ́ fi sílẹ̀ kó jẹ́ orúkọ tó wà ní orí káàdì ìdánimọ̀ yín, bóyá driver license ni, bóyá voters card ni, bóyá international passport ni, bóyá NIN ni. Ẹ make sure pé ó jẹ́ orúkọ tí ó wà nínú ID card yín, bẹ́ẹ̀ ṣe tò síbẹ̀ náà ni ẹ ṣe tò síbí, kẹ́ má bàa fúnra yín ní wàhálà tó bá ti di pé fẹ́ verify. Tí orúkọ yẹn bá yàtọ̀, ó máa nira fún yín láti verify. Tó bá jẹ́ pé orúkọ méjì péré ló wà nínú ID card yín, orúkọ méjì náà nìkan ni kó wà ńbẹ̀. Tẹ́ bá wo bí báyìí wọ́n ní pé first name ni orúkọ ọgbọ́n tí a sọ yín, first name ni orúkọ ara yín gangan fúnra yín, ṣé wá rí last name ní surname yín, orúkọ ìdílé yín, ẹ má gbé síra o. Now phone number tẹ́ fi sílẹ̀ lẹ́ẹ̀kan, ẹ fi síbi bá dé phone number yẹn sí, ẹ wá lọ sábẹ́ date of birth yín. Ṣé rí date of birth tó wà nínú káàdì ìdánimọ̀ yín náà ni kẹ́ fi sílẹ̀. Ẹ má lọ fi date of birth mi sílẹ̀ o, tẹ́ bá fi mi sílẹ̀ sí ẹ nílé fi ID card yẹn verify o, torí information yẹn ò tally o. So ẹ fi date, month àti year tó wà nínú ID card yín, òun lẹ máa fi sí. Now ṣé rí bí abala tó kàn yìí ni pé choose the default account currency of your HFM. Ṣé rí USD ní kẹ́ mú o. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí náírà, ẹ má mú náírà o. USD la fẹ́ máa fi pa owó ń bí yìí o. USD la fẹ́ fi ṣòwò ń bí yìí o. USD ní kẹ́ mú o, torí mo mọ̀ pé ẹ̀yin mi ẹ nífẹ̀ẹ́ sí náírà, irọ́ o. USD ní kẹ́ mú. Tẹ́ bá ti wá rí mú USD tán, then ẹ wá tẹ̀síwájú. Tẹ́ bá ti mú USD tán, ẹ sọ state tẹ́ wà àti town tẹ́ wà, ìlú tẹ́ wà. Wọ́n máa béèrè pé ta ló refer yín sí HFM. Ẹ sọ fún wọn pé Chat Empire ni ó refer yín. Láti lè kọ Chat Empire, ẹ máa mú order. Tẹ́ bá ti mú order, àwọn á fún yín ní box tẹ́ máa tẹ Chat Empire sí. Báyìí ni spelling Chat Empire, CHARTSEMPIRE. Tick yẹn máa tick box yẹn pé confirm pé kí n ṣe ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ tún wá mú pé consent the message sí yín tán bá rí opportunity tó jáde ní ọjọ́ iwájú, ẹ accept the terms and conditions. Ẹ bá ti click àwọn box wọ̀nyí, then ẹ máa lọ sí orí page tí ó kàn. Ẹ máa rí papá òsì wa, wọ́n sọ pé pending àti verify account wa nìyẹn. So kò tán ní láti ṣe ni pé ká kọ́ verify account wa. Now ṣe rí address tẹ́ ń gbé tó jẹ́ pé ẹ lè rí form of verification. Form of verification ni pé ẹ ní document tẹ́ lè fi verify address yín. Address tẹ́ ní document tẹ́ lè fi verify tí ó máa fi orúkọ yín hàn pẹ̀lú orúkọ address yìí ní kẹ́ fi sílẹ̀. So orúkọ tàbí address tẹ́ bá fi sílẹ̀ nínú bank statement of bank account yín ní kẹ́ lò. So ó yára láti lè gba statement of bank account. Ẹ mọ̀ pé ní orí statement of bank account yín address kan máa wà ńbẹ̀, so address yẹn ni kẹ́ try láti lò, so that wọ́n bá ní pé kẹ́ verify address yín, ẹ kàn lè upload statement of bank account yín láì ní ìṣòro. Tẹ́ bá lọ fi address tẹ́ ń gbé sílẹ̀ tẹ́ ẹ dẹ̀ ní document tẹ́ máa fi verify, ó máa lélẹ̀ lọ́jọ́ iwájú o, ẹ ní lè verify account yín o. So account statement of bank account tẹ́ bá ti ń lò, address tó bá ti wà ńbẹ̀ ní kẹ́ fi sílẹ̀. Tẹ́ bá dẹ̀ ní àwọn document míì bíi PHCN àbí electricity bill tẹ́ mọ̀ pé ẹ lè fi verify tó dẹ̀ gbé orúkọ yín o, kò ṣe orúkọ bàbá yín tàbí orúkọ ìyá yín ló máa ní o, orúkọ ara yín ló máa lórí bíìlì yẹn o. Ẹ máa gbọ́ mi o, àdírẹ́sì yín, orúkọ yín ló máa wà níbẹ̀ o, kò ń ṣe orúkọ bàbá, kò ń ṣe orúkọ ìyá, kò ń ṣe orúkọ ọkọ, kò ń ṣe orúkọ ìyàwó o. So postal code yín ẹ search ẹ ní orí Google, ibi tẹ́ ẹ̀ ń gbé, tó bá yẹ pé ẹ̀ ń gbé ní Lagos ní Ẹ̀pẹ́, ẹ wá zip code Ẹ̀pẹ́ Èkó, ẹ wá lórí Google. Now ẹ mú country yín, ẹ mú gender yín, ṣókùnrin ní tàbóbìnrin ní yín, country of birth, ìgbóná ti bí yín, ṣé Nàìjíríà ni wọ́n ti bí yín, ẹ fi síbẹ̀. Estimated net worth yín, oye tó bá wù yín lẹ lè fi síbí yìí, so kò nira pé kẹ́ máa béèrè pé èlò network mi. Tó bá wù yín báyìí pé $1,000 ní network yín ẹ mú, tó bá yẹ pé $100 million ní ẹ mú, kò sí tó máa arrest yín, ẹ mú network tó bá wù yín. Source of fund ẹ̀mí lè tó bá wù yín, tó bá yẹ pé savings ni, tó bá yẹ pé pension ni ẹ mú. Wọ́n máa béèrè pé level lè experience yín, ẹ mú no experience, tó bá yẹ pé ẹ mọ̀ nípa trading tàbí kẹ́ mú beginner, tó bá yẹ pé mọ̀ nípa trading ẹ mú advanced tàbí intermediate. So employment status, tó bá yẹ pé ìfra yín lẹ̀ ń ṣiṣẹ́ tàbí ẹ̀ ń bá wọn ṣiṣẹ́ ni ẹ mú, ẹ dẹ̀ continue, kò nira rárá, ẹ fi ilẹ̀ tó bá ṣe rí. Ẹ wá mú education level yín, tí ẹ bá kàwé ẹ sọ pé yes undergraduate tàbí postgraduate tàbí college, tẹ́ bá dẹ̀ kàwé ẹ ní none, kò sí èèyàn tó mú èèyàn sí, mo ń bá èèyàn ṣiṣẹ́ ni o, ìfra mo ní business ni o, ẹ mú tó bá ṣe wà ń bẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Now tá bá ti wá click yẹn tán, wọ́n máa sọ pé okay o, a ní láti verify account wa, bẹ́ẹ̀ ni a ní láti verify, àwa click lórí pending yẹn. Ọ̀nà méjì ni a lè gbà láti lè verify account wa, a ní electronic verification àti ní manual verification. Ṣé rí electronic verification yìí, òun ni ó yára jù, ó yára bí àṣà, bẹ́ẹ̀ ni pápápá àti verify account wa. Nítorí náà electronic verification ni ká mú. Tá bá mú manual náà ó máa ṣiṣẹ́, ṣùgbọ́n ó lè gbà wá ní àkókò díẹ̀. Ní báyìí a máa lo electronic verification. NIN wa ni a máa lò, nọ́mbà tó wà ní orí NIN wa ni a máa lò. Ó wà very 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 fast.
so NIN yìí ni a máa mú, kò ṣe bóyá a lè mú dọ́kúmẹ́ǹtì míì bí o, but ẹ bá mú dọ́kúmẹ́ǹtì míì ẹ gbáradì sílẹ̀ fún àwọn kankan tó máa tún máa béèrè fún ní ọwọ́ yín. So láì fúnra wa níṣòro a kàn máa mú NIN. So NIN yín nọ́mbà tó wà ń bẹ̀ lẹ́ máa lò, NIN nọ́mbà yín lẹ́ máa lò. So tẹ́ bá ti mú NIN yín ẹ wá tẹ add number, so nọ́mbà yín lẹ́ máa wá add, ẹ máa verify. Tẹ́ bá ti mú NIN wá ní kan add nọ́mbà NIN yín, so ẹ fi nọ́mbà NIN yín ẹ fi sí, tí ó bá correct ẹ tẹ submit, tí ó bá correct ó máa verify. So lọ́wọ́ kan àkáǹtì máa verified, kò nira, gbogbo èèyàn ló ní NIN, kò nira. So bó ṣe wà nìyẹn, ká ní sòṣèlú báyìí wọ́n ní pé NIN ti wà verify, so ẹ wá tẹ done. Now ẹ̀rí kan ti verify àkáǹtì yìí, wọ́n ní pé ID card ta mú ta fi sílẹ̀ wọ́n ti verify, but ó ṣì ń pending, a ṣì ń rí pending yellow yìí ní apá òsì wa, ìtumọ̀ sí pé àkáǹtì wa ti wà fully verified. Báwo la ṣe lè verified? A ṣì ń láti verify phone number ta fi sílẹ̀. Bẹ́ẹ̀ ni a lè ṣe deposit o, a lè ṣe withdrawal, a lè transfer fund, a lè fi owó sínú àkáǹtì wa, a lè trade o, but limit wà ní orí àkáǹtì wa, a lè ṣe kọjá $2,000 deposit ní orí àkáǹtì yìí. Bẹ́ẹ̀ ni eléyìí ò dẹ̀ dá, withdrawal náà limit náà máa wà, a lè fund, a lè lo different payment method tó wà níbí, ṣùgbọ́n jẹ́ ká verify àkáǹtì fully, jẹ́ ká verify fully, torí ó máa dá ká verify fully. A tún lè ṣe live account náà, a lè transfer, a lè ṣe withdrawal, a lè lo gbogbo kan tó wà níbí, a lè lọ sínú wallet, a lè fund owó, but á dá ká verify account wa fully. Tá bá fẹ́ ṣí live account, mo máa fi hàn yín, ẹ click lórí open live account. Ṣé rí live account ní MetaTrader tẹ́fẹ́ máa fi trade. Now a ní oríṣiríṣi account ní abẹ́ open live account yìí, ẹ wá choose trading account, ẹ mú ní àárín superior account tàbí bonus account. Ní abẹ́ superior premium account ní kẹ́ mú. Tẹ́ bá ti mú yẹn wọ́n máa sọ wípé kẹ́ verify phone number yín. Bẹ́ẹ̀ ni mo pa àti verify phone number, so ẹ fi phone number yín síbẹ̀. Tẹ́ bá ti fi phone number yín síbẹ̀, phone number tẹ́ fi sílẹ̀ wọ́n máa send code sí yín. So kóòdì tí wọ́n bá send sí yín ẹ máa fi verify account yín. Ẹ lè ní kán lo SMS tàbí kán pè yín tàbí kán lo WhatsApp. So anyone tẹ́ bá fi sílẹ̀ wọ́n á send code yẹn sí yín. Tẹ́ bá dẹ̀ ní kán pè yín, wọ́n á pè yín, wọ́n á sọ code yẹn fún yín. Ẹ tẹ code yẹn síbí àbí number tàbí digit yẹn síbí. Tí ó bá ti correct wọ́n máa approve account yín. Now MT5 tẹ́ create ẹ wá ṣí password fún. Tẹ́ bá ti ṣí password fún, ẹ make sure pé password yín wà ní àárín 8 to 15 characters. Ó ní capital letter, ó ní small letter, ó ní figure, ó tún ní one special character. Tí gbogbo bá correct, gbogbo green, ẹ dẹ̀ ṣe kí ni, ẹ copy password yín, ẹ kọ sílẹ̀ tàbí kẹ́ save sílẹ̀ sórí laptop yín tàbí kẹ́ save sórí phone yín. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá save bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí pé àkáǹtì báyà rí pending mọ́ ní apá òsì, kò sí yellow pending mọ́. Àkáǹtì ti wà fully verified, so a lè deposit tó bá ṣe wà sínú ẹ̀, kò sí limitation ní orí àkáǹtì mọ́. Náà ṣe wá rí nǹkan tó wà níbí ní MT5 premium account wa. Ẹ máa rí pé premium account ní kẹ́ ṣí ní a ṣí, so ẹ jọ̀ọ́ ẹ ṣí MT5 premium account, ó dá, òun ló dáa jù. So trading account ID yín ní, server yín ní, platform yín ní, account type yín ní premium ò ní set. So trading account number yín ni ẹ máa lò láti login sórí MetaTrader yín, but first thing ni pé ẹ wá server yín tẹ́ bá ti download MetaTrader 5. Tẹ́ bá ti wá server yìí ẹ copy ẹ paste sínú search server. Tẹ́ bá ti wá rí server tó correspond sí eléyìí tí HFM fún yín, ìyẹn HF market server tó wà níbí, eléyìí tó bá correspond sí eléyìí tó bá fún yín ni o, ẹ wá mú. Tẹ́ bá ti wá mú, then ẹ wá fi trading account number yín síbi login, then password yín, ìyẹn ni password tí ẹ choose nígbà yín tàbí tí ẹ mú tẹ́ save tẹ́ copy sílẹ̀, ẹ wá paste, ẹ wá fi login. Tẹ́ bá ti login ló bá tán nìyẹn. Now báwo wá ni ẹ ṣe lè kópa nínú free trading signals community wa? Báwo ni ẹ ṣe lè jàǹfààní àwọn signals tí a máa ń jù sílẹ̀ fún àwọn tó jẹ́ pé wọ́n register through link tí a fi sábẹ́ fídíò tàbí àwọn tó wà ní ilé ìwé Chat Empire Trading Academy? Tẹ́ bá ti register HFM account yín tán, tó máa ti verify, tẹ́ bá ti fi owó sínú account yín, nǹkan tí máa nílò láti ṣe ni pé ẹ mú kọ́sọ̀ yín kẹ́ mú wá síbi àwòrán tó wà ní apá ọ̀tún bí ní apá òkè bí, ẹ tẹ̀. Tẹ́ bá ti tẹ̀, ó máa fi hàn yín wallet ID yín. Ṣé wá rí wallet ID yín ni ẹ máa copy. Tẹ́ bá ti copy ẹ̀, ìyẹn kàn send ẹ̀ sí wa ní orí Telegram ní +234 90 60 20 1255. Ẹ wá send the message sí wa pẹ̀lú wallet ID yìí. Ẹ wá ní pé kí wọ́n add yín sínú trading signals community wa, wọ́n máa add yín. Báyìí mo máa tó fi hàn yín orí page tí ẹ máa lọ, tí ẹ lè fi mọ community tí ẹ máa wọ̀, oye tẹ́ nílò láti wọlé, ìyẹn oye tí máa fund sí account yín tó máa determine community tó máa add yín sí, torí pé a ní community lóríṣiríṣi tó jẹ́ pé wọ́n ti ń fún àwọn akẹ́kọ̀ọ́ tàbí àwọn èèyàn ní trading signal. Ó yá jẹ́ ká wò. Láti lè darapọ̀ mọ́ wa nínú free trading signals community wa, ẹ wo free trading signals link tí a fi sí abẹ́ fídíò yìí. Fẹ́yìn tó jẹ́ pé ẹ wá lè tẹ líǹkì, ẹ kọ́mẹ̀ntì free trading signals Chat Empire tàbí free trading signals on Telegram Chat Empire. Now tẹ́ bá yìí tẹ líǹkì yẹn, ibí ni líǹkì yẹn máa gbé yín wá.
báwo ni a ṣe lè ṣe ìmúlò ẹ̀, báwo lè ṣe lè wọlé fún free trading signals wa, ẹ farabalẹ̀ kẹ́gbọ́n kan tí mo fẹ́ sọ ń bí. Tẹ́ bá tẹ link yẹn níbí ni ẹ máa wá. Ṣé rí free trading signals yìí public channel yìí ó sọ fún yín pé ẹ darapọ̀ mọ́ free Telegram àti WhatsApp channel wa. So bóyá ìgbà kan ní ọ̀sẹ̀ ní ilé gba trading signal ń bí, ìgbà kan lọ́sẹ̀ nígbà míì trading lè máa wà ń bẹ̀. Ṣé wá rí eléyìí tó wà ń bí tó ní funded $100 MT5 yẹn túmọ̀ sí pé tẹ́ bá di ṣe HFM broker yín tán ẹ ní láti fi $100 ó kéré jù sínú àkáǹtì tẹ́ ṣí ìyẹn MetaTrader yín, fund wallet yín transfer sínú MT5 fún yín. Premium account ní kẹ́ ṣí tàbí top up bonus account. Kí ni mo sọ? Premium MT5 account tàbí top up bonus MT5 account ní kẹ́ ṣí. Tẹ́ bá fi $100 síbẹ̀ ẹ̀yin copy HFM ID yín sí wa, àwọn support wa máa add yín sínú community tẹ́ ti máa scalp gold àti GBP USD nípasẹ̀ lílo scalping trading signal tí ẹ máa gbà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá níbi $500 tàbí jù bẹ́ẹ̀ lọ tẹ́ bá fund ẹ̀ sínú MT5 premium account yín tàbí top up bonus MT5 account yín, wọ́n máa add yín sínú trading signals community tó jẹ́ pé ẹ ti máa gba trade ní orí gold, major and minor FX currency pairs. Ṣẹ̀wárí lè tó wà bí fund tó yẹ pé wọ́n fẹ́ wọlé fún more trading signal bí forex, crypto, commodities, stocks àti index. Bẹ́ẹ̀ ni lóṣooṣù ni ẹ máa sanwó fún ilé, ṣùgbọ́n ṣẹ̀rí mẹ́ta tó wà bí ọ̀fẹ́ ni, ṣùgbọ́n ṣẹ̀rí ilé 100 yìí àti 500 yìí ó máa fi ilé àǹfààní dáadáa kọjá ilé tó kàn jẹ́ free bí. Bẹ́ẹ̀ ni ilé tó bá ti wá wù yín tẹ́ bá ti wá tẹ̀ ń bẹ̀ tẹ́ bá ti tẹ̀lé but ẹ ní láti kọ́kọ́ tẹ̀lé iṣẹ́ líle yẹn ní láti register account but eléyìí tẹ́ bá ti tẹ̀ máa register account yín. So jẹ́ ká sọ pé bóyá bí oní 100 ni a fẹ́ ṣe tàbí 500 o account yín náà lè máa fi owó yẹn sí, MT5 account yín lè máa fi owó yẹn sí. So ẹ kàn tẹ join, tẹ́ bá ti tẹ join bí eléyìí agbẹ̀yìn wá sí website tó wà bí ìyẹn another page ní orí page yẹn ẹ kàn wá tẹ HFM ìyẹn ẹ ti gbogbo formation tó wà bí scroll down ìyẹn nípasẹ̀ tẹ́ lè gbà láti lè wọnú free trading signals community wa tàbí scalp trading signals community wa. Tẹ́ bá ti wá sí ìsàlẹ̀ bẹ́lẹ̀ ẹ máa rí register your trading account. Ṣé rí líǹkì tó wà níbí ni máa tẹ̀ ìyẹn step 1. Ṣé wá rí step 2 sọ fún yín pé ẹ nílò NIN yín, ID card yín, àwọn kan tẹ́ máa fi sí àti pé kẹ́ mú premium or bonus MT5 trading account. So ẹ make sure pé ẹ ka gbogbo information wọ̀nyí. So tẹ́ bá wo kan tó wà níbí ó ní pé kẹ́ lo $200 bọ̀ àsìkò tí mò ń ṣe fídíò yìí tẹ́ bá lo $100 tẹ́ bá copy líǹkì fídíò yìí sí wa ní orí Telegram tàbí WhatsApp pé fídíò yìí ni ẹ wò àmà adding sínú scalping gold and GBP USD trading signals community wa. Bẹ́ẹ̀ ni so tẹ́ bá ti ka gbọ́ information tó wà níbí ẹ fọkànbalẹ̀ kẹ́ tẹ̀lé bí ó ṣe sọ fún yín. So ẹ ká register account wa through step 1. So tẹ́ bá ti wọ step 1 bí báyìí tá tẹ̀ now kọ́tẹ́kọ̀ nílò láti máa ṣe ni pé kẹ́ máa register account yín kẹ́ dẹ̀ máa tẹ̀lé àwọn information tí máa fún yín. So kọ́tà máa ṣe báyìí ni pé a máa lọ sí register the login torí pé àti register account wa a lọ sí register. Tá bá ti wá tẹ register then ó máa gbé a lọ sí orí website HFM. So a máa ní láti verify wípé èèyàn ni wá, a kì í ṣe robot, a kì í ṣe AI. Bẹ́ẹ̀ ni tá bá ti wá wà ní orí website HFM yìí àwa lè máa fill àwọn details wa, àmú country tá wà, àmú email tá fẹ́ lò àti password tá fẹ́ lò tá fi máa fi login àwa tẹ continue àti bẹ̀rẹ̀ nìyẹn. Ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀.